Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́, subscribe, hete. Face TV was Swoby. Kò dédé tí àánú mi fi ṣe jíjẹ lẹ́ńkẹ́. Ẹ̀sìn gígùn ojoojúmọ́ ńlọ́mọ́ bá ṣe tápà léhùn pé lálẹ́lú ọya. Bàbá rẹ̀ ni tí ọba ní gbẹ̀rẹ̀ lókìdó. Kò tún kẹ́ni tí ọba ní gbé padò fọjọ́ méje. Àánú mi ọwọ́ kan ṣoṣo ìlà ábí ṣe. Tápà olùkú sí mo jókòó sókè ń tó wọ̀ya lè ro tẹ̀gbà ẹ̀wẹ̀ yìí wò. Bẹ́ẹ̀ bá gbọ́gbá gan, yìí gan, sílò, dàló, tẹ̀gbà ní mọ̀rú wọn gbọ́dọ̀ wẹ̀yìn gbà tí ń gbọ́dọ̀ wẹ̀yà ní ìpínlẹ̀ Olúbísí ọmọ lọ́lẹ̀ sí àánú mi ọmọ tápà tí ń bá wọn ṣe òjò sílé tápà ń jóná lẹ́yìn wọn sáré mo fẹ́ ẹ̀kú àánú mi mo fẹ́ ẹ bọ́dọ̀ ọ̀yà lọ torí aṣọ kan torí ẹ̀wù kan torí ìsásùn ẹja ní àánú mi ọmọ arígọ̀ gbọ́kùn yéyé nílòdò nílé ọmọ àṣekún lọ́la pẹja nínú omi àánú mi ọmọ tápà tí fáàmù ṣe lù àánú mi arágbáyé ará àdí ògún bísí lólu ara Sàngbé ìdí ìgbàlọ́jà lágan Sàngbé nílé bàbá tó bí yín lọ́mọ Sàngbé nílé ìgbàanú mi ọmọ òye ọkà èmi ò gbọ́dọ̀ kìgbà yìí kí wọ́n fọlọ́pàá dàálẹ̀ ọ̀dà lójú ẹni bá kí ìgbà yìí tọ́fọ́ lọ́pàá dàálẹ̀ òkògì lásán lóluwà rẹ̀ lọ àlùmí ọmọ tápà tí fáàmù sí ibẹ̀ náà ní ìṣẹ̀lẹ̀ ìyá bàbá mi. bọ́bọ́ bá tán bọ́bọ́ bá tán. Tí ròkun wọn sọ pé èmi ò bólú tán ẹ̀tún mi sàṣàṣà kí n bẹ̀rù sí rọ̀ṣà wọ́n sọ pé èmi ò bólú tán ẹ̀tún mi gòdòǹgòdò kí n bẹ̀rù sí rògòdò lé mo bólú tán lóòótọ́ Olúbísí mo bólú tán nídìí ìyá mo bólú tán lé bàbá mo bólú tán yé gànú mi ọmọ yé ọkà tápà àti bá ń ta kúlí ànú mi eléyìí ní ẹgbẹ́gunnu tápà àti bá ń ta fúra ànú mi eléyìí ní ẹgbẹ́gunnu àmọ́ tẹ́ ẹ bá ń gbọ́ pàgànjì kan sí ló dá ló tẹ̀ ń gba ní moru wọn gbọ́dọ̀ wẹ̀yìn gba tí ń gbọ́dọ̀ lárò lọ́lẹ̀ sí ẹ̀sọ́ ọ̀gbẹ́sí ọgbẹ́sí ní yìí ọ̀bẹ bẹ̀bẹ̀ lọ́lọ́pàdà ẹjọ́lọ́pàá ọ̀yà bísí lọ́lú ọmọ pákó lórí ẹ̀sìn ànú mi yọ ọmọ tápà tí fáàmù ṣe ànú mi ìlú wọ́n lọ́lọ́pàdà ajọ́lókè ọ̀yà bẹ̀bẹ̀ lọ́lọ́pàdà ajọ́lókè ọ̀yà bísí lọ́lú o ànú mi ọmọ oyè ọkà ànú mi tí borí gọ̀ǹbọ́mù yéyé Olúbísí ọmọ aláró lọ́lẹ́sìn ànú mi ọmọ tápà tí fáàmù ṣe lù ìgbà ànú mi ṣe tán lílù lẹ́gọ̀ ẹ̀mí Olúbísí ó ṣe tán yíya nínú oko ànú mi ọmọ tápà tí fáàmù ṣe lù. ó ń gbọ́ ní ìyá mi o. Òkúta gbẹ́dọ̀jà tí ọ̀tá òkúta gbẹ́dọ̀jà tí ó ní owó lórí bàbá yín dásọ fún olè ń pé ẹlẹ́gùn èmi ọmọ ọ̀ ti jẹ́ gbórí ọmọ àtòkù jẹun bàbá ẹ̀yin lọ́ máa ta ayé sọ̀rọ̀ ayé ọ̀tá mọ́ owó òkulẹ̀ ńnà ọmọ kúrìbígbó ọmọ bàbá wájà ṣeré àwo sábà bí gómọ kú lọ́dọ̀ tó ti gbórí ilé wa kúrìbígbó ọmọ bàbá tẹ̀bí tàrẹ́ ní ìsanwó ọ̀pá ògógó mọ́ láàkọ́ ògbórí ọmọdúnlẹ̀ yìí bí ọ̀pẹ èmi ló forí ipa o wọn ti ní òrèlè lórí asánrí bí ọba mú kékeré àwo a sì má gbà àwo okùn sàǹbàsàǹbọ ògógó mọ ọ ti jẹ eégún ọmọ ọmọ ẹgbẹ mẹ́ta pinni àkàsù méjì lágùrè ìwọ́jẹ̀jì kémi òjèjì títa tó kù okò óra ọwọ́ adákẹ́jẹ́jẹ́ báwo ní ìṣèjọ wà lágbè lọ èékánná ògógó wọlé ń gbalẹ̀ ibi tẹ́ ẹ ti ń gbé pínwọ́ ọmọ ọlọ́mọ ọ̀jẹ̀ kiri ògógó mọ kúlódó tó kúrì bíbú ẹni ara kan ní dídú àwo sábà sí ni mi ò gògó mọ láàkó. má jẹ́ gbé jáde. bàbá mi Àjàdí Adésí Ọlọ́run ọkọ àti lọ bàbá mi Àjàdí Ọlọ́run ọbọ nípa ilé pákárẹ́ bẹ́ẹ̀ lọmọkùnrin ṣe mo gbà fún ọtọ́ mo tún gbà fúnra mi èmi ọmọ bí ó dùn bẹ́ẹ̀ lọmọ ẹlòmí ọ̀dà. pàlàkọ́ni ìsọ̀rọ̀ olùkọ́ yìí ọmọogun bírọ̀ ọmọogun lọ́sàn-án. Ọkùnrin yẹn bí lọ́lú ọmọ alẹ́ ikú gbógun. Ẹ̀sọ́ tó dúpọ̀ yí ọmọ ogun bírọ̀. Gbogbo bá dé ìkọ̀ yóò rọ̀gùn àbọ̀ òrògùn o. Ògùn ọba àti
ogun lẹ́yìn lè jà ní kó yí ọmọ yan bí lolú ogun bá yín nígbó ẹ̀dọ̀lú gbó ogun má mọ̀ bá yín lọ́nà ẹ̀dẹ̀rù ọ̀nà ogun bá yín pàlàpàlẹ̀ ẹ̀dọ̀pá àgbọ̀nlọ̀ fún ọmọ gbó ọmọ wíbẹ̀ ẹ̀fọ́gunlẹ̀ sọ́tọ̀lú kò yí ọmọ ogun bírọ̀ ẹ̀yìn ejagun bí aróòkè ẹ̀sọ́ ọmọ yan bí lolú kí bàbá yín ọmọ fò lè di ẹ̀kún ó lè sí kọ́sùkẹ́lú bọ́kọ́ ó lè bàbá yín ẹgbẹ́wúrẹ́ ó lè bàbá yín ẹ̀báwọn lè gbàgùn tán yẹ̀wọ́ oníyàwó lè ẹgbẹ́ ọmọ yan bí lolú bọ́bìnrin ò ṣe ròdòròdò bọ́bìnrin ò ṣe pọ̀nkìpọ̀nkì bọ́bìnrin ò ṣe fìsànfìsàn kọ́bìnrin ọ̀dà adélẹ̀ ẹ̀yìn gbé ọmọ akóyà àpò ọmọ fàyọfà yanbi lolú ọmọ ọrùn yẹn ọrùn yọba bí yín ló kò yí ọmọ yanbi lolú àpò níbi yín o ọfà yín wò yín àkàtàǹpó ni wọ́n fi dára ṣe ọmọ ọrùn tẹ́rẹ́rẹ́ làmúsọmọ bàbá yín ló kọ ọmọ dárígì dárígì ìkọyí ọmọ dárígì ọmọ gbárígì jámọ náà ọmọ ọpẹrẹ kẹta ń dàgbà inú adámọ abàjẹ́ ìrókò ń bá bági àwèrè ń bá bọ́ọ̀bọ́ àwèrè lọ́pọ́n oníkòyí ọ̀pọ́n ọmọ pípọ́ kókó ní ojú ogun ọbẹ̀ sọ́ọ̀ nírògùn mọ́yọ́ ọmọ ọba jí pẹ́pẹ́pẹ́ ìdí mọ̀mọ́ sí ẹ̀pá jí àtòrì mọ́ igi àtòrì igi tí ibò sáwọ̀ jí láwọ̀ jí sánilé iye kan bàbá ẹ̀yìn ọmọ mi sàn dáadáa lórí ọ̀tá ọmọ mi sàn dáadáa lórí ọ̀tá ìkòyí ọmọgbó ọ̀dájọ́ ọ̀tẹ̀ ọ̀tán ìkòyí fi níbi ìkọlà àgbẹ̀ ọ bàbá yín dé Ìbàdàn gẹ́gẹ́ ó gbé akínmọ̀ràn rìn ó gbé awẹ́ ó gbé kúta ó gbé ọgbà àgbà ọmọ fún ọmọgbó ó gbé lálùkàn rí ọ̀dájọ́ ọ̀tẹ̀ ọ̀tán ìkòyí fi níbi ìkọlà àgbẹ̀ oníbi ọba kú sí nílé ẹni ìkòyí ẹ̀sọ́ mọ ọjà ọmọ arógun ládé ọmọ ọlọ́fà kan ṣọ́ṣọ́ ti sọ o ìkòyí ọmọ ọlọ́fà kan ṣọ́ṣọ́ ti sọ ìkòyí ọmọ ọlọ́fà kan àtàtúgùn ó kú sí gbàgádà ó kú sí gbogbodo bàbá ẹ̀yìn lọ fẹ́ fakọ́ ṣoṣo pààyàn mẹ́fà ìkòyí ẹ̀sọ́ mọ ọjà ọmọ arógun ládé yanbi lolú o ọmọ lórí ikú pogun kún bírọ̀ ìkòyí ẹ̀sọ́ mọ ọjà ọmọ arógun ládé ọmọ ìgúnnugún orí àkọ́ ọmọ fọ́ wọn gbọ́ àkàlàmọ̀gbò tí ń bẹ lọ́rùn wọn ṣe tẹ̀tẹ̀rí orí ìrókò ọmọ kọ́nàkọ́nà orí ọ̀rọ̀ ìgúnnugún náà balẹ̀ lójorí àkàlàmọ̀gbò balẹ̀ wọ́n jẹ́ ẹ̀dọ̀ tẹ̀tẹ̀ tí ó tètè dé ọ̀rẹ́ ayé lẹ́yìn kótó de òun náà ń balẹ̀ wọ́n jẹ́ ẹ̀fọn akọni fún ọmọ gbọ́ ọmọ àwọn ibẹ̀ bọ́kulẹ̀ sọ́tọ́jú kò yí mọ̀ ọjà ọmọ arógun dáadé ìkọ̀ yẹ sá wọn mọ̀ pé ó nígbà gbogbo débi lọ́dún ọmọ olóòótọ́ ẹ̀gì ọmọ kakuru takọ́ tọrun ọdẹ ìrùwà jìgìjìgì abẹ lọ́sùn ọmọ ẹni ní tí mi kọ́kọ́ wọ́ ọmọ kótókótó ọmọ kótókótó ọmọ àgbàdo sọ́jú ọ̀nà wá gbógun dáná ogun adé tẹ wá gbógun dáná ogun adé rọ ogun tó ń gborí ó sì gbógun dáná ogun adìbínú gbogbo ọ̀bàjá ní kò yí ilé ogun lọ́la ní mọ́ sígun nínú ilé bàbá tó bí yín lọ́mọ àròní ọ̀wálé oníkòyí òsínmi ogun lọ àròní ìgbógun mọ́ ti di ọmọ ẹrù fìsàn àròní ìgbógun mọ́ ti di ọmọ àrò sọ́lẹ̀ ẹ̀ẹ́dógún yanbi lolú ọmọ lórí ológun obìnrin kò yóò gbọdọ̀ pagbọ̀n lágbọ̀n ìjọ wọn bá pagbọ̀n ní kò yí ilé a máa mú bàbá wọn rántí ogun ẹrántí ogun lónìí yíyan ọmọ ẹ̀sọ́ lùlá ìkòyí ọmọ ẹ̀sọ́ délé pé ìkòyí ọmọ ẹ̀sọ́ wálé pé ìkòyí ọmọ ẹ̀sọ́ lùlá àròní ìgbógun wọn ti di ọmọ ẹrù fìsàn yanbi lolú ọmọ lórí ológun bákú bá dé ìkòyí ọ̀rọ̀gùn àbọ̀ òrògùn o ogun ọba ti tó lọ ogun lọ́ba yín nígbó ìlẹ̀dọ̀lú gbó ogun mọ̀mọ́ bá yín lọ́nà ẹlẹ́dẹ̀ẹ́rù ọ̀nà ogun bá yín pàlàpàlẹ̀ ẹ̀dọ̀pá àbọ̀lọ̀ fún ọmọ gbó ọmọ àwíbẹ̀ ẹ̀bọ̀kùnlẹ̀ sọ́tọ̀dún kò yí mọ́ ọmọ jà á ọmọ arógun dáadé kò. Subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe ẹ hẹ́tẹ̀. Face TV was Swoby.